kábíyèsí. wọ́n ní wọ́n pé ó kú ó sì tún jí. ọ̀dà lójú gbangba ń kú ń sì jí lọ́jọ́ kẹta. irọ́ tí wo lọ tí ọ̀tún tó bá òun tó fi ń sọ̀sọ̀kùsọ. ọ̀rẹ́ wa dá lásán mọ̀ sí ìmọ̀ pé wọ́n yìí máa lọ́wọ́ tí ó dọ̀dọ̀ kábíyèsí. sọ pé ó kú ni. bẹ́ẹ̀ni. wọ́n ràn án lọ́wọ́. ẹ̀yà jẹ́ kí olókùn wọn padà. ó yá gbà lọ́wọ́ mi kú. kábíyèsí wa sọ pé bàbá wa kú tí ò jí àwọn ọ̀pá gbogbo ìdílé rẹ̀ run. eégún ará ọ̀run kìkì. dúró síbẹ̀ fàkí ló lọ́rọ́ olúfihàn ọba àkóso. ọ̀la yìí kò la wọlé ayé. àtọ̀rọ̀ Ṣakí àtẹ̀tẹ̀ Awùjalẹ̀. ṣiṣẹ́ wà ló ti mọ̀ ṣẹlẹ̀ báyìí. wọ́n fẹ́ lè díẹ̀ o. kí lorúkọ ọmọ náà. Ogunda ọ̀pìn. bá a bá bẹ̀ lọ́wọ́ ẹ̀ bó bá jáde bí ò bá mẹ́jẹ̀ kò ní padà. èmi náà fẹ́ ó padà láì jẹ́ kó mẹ́jẹ. a pa egungun ẹlẹ́dẹ̀ mọ́kànlélógún fúnjọ́ mọ́kànlélógún. òṣùpá mẹ́ta gbére ló fún mi. ọdún ẹlẹgìrì bá fojú kan yàmà kó ní ó da jẹnu ẹ lẹ lónìí ló fojú ẹwà rẹ gúgbà gidi. ìdá ńlá kan kò sẹ́ni tí ó pàwọ́ rẹ. ṣùgbọ́n tèmi sá mọ̀ ni pé òkú tí mẹ́lẹ̀ yọ gbọ́dọ̀ jí o.